dá. Lẹ́yìn mi kó gbèsè ti Tí wo. mi ò mọ̀. Ó máa yún ẹ̀. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fà mí jáde. Ọkùnrin kòtòdó tòmí tó Májẹ̀mú sẹ́mi. òkùnkùn. Alẹ́ ní sẹ́mi ló Tí sọ. ò jẹ́ kí ayé mi gbéra dé. Lẹ́bi ní kí gbèsè ti ní. Wọ́n kọ́ ọ̀run àti aya ọ̀run. Ìyá sọ̀rọ̀ ká sí ẹ̀rẹ́ Èyí náà. ń bá ayé mi jà. Ẹ̀ka bò ó gbèsè ti. Àkókò rí. Lè jẹ́ ẹ̀mẹ̀. Olúwa fi iná pín wa níyà. Ẹ̀dẹ́ kí omi. Wọ́n èdè òdílé. Ẹ̀dá wọ́dẹ́ dá. Tó ń kọ́ ògbé mi. Ètò ìgbìgbè ti Tó bẹ́ẹ̀. ń gbé ìbùkún mi mì. Ètò ìbẹ̀rẹ̀ ti sí. Olúwa pàṣẹ fún kó kú dànù. Ètò ìbẹ̀rẹ̀ ní gbogbo Kó ìjọ. bọ̀ ògbó mi padà. Ètò ìgbìgbè ti Ẹ sí. sọ́nà. Oya. Gbogbo májẹ̀mú òkùnkùn. Alẹ́ ní sẹ́mi tẹ́lẹ̀ Tí kọ́. ó gba ayé mi dá. Lẹ́yìn ní kó gbèsè Tí ti ó gbé. jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Ọmọ ní kí gbèsè ti ní Májẹ̀ gbèsè. òrìṣà. Alẹ́ ní kó dúdú. Èdè òdílé. Ẹ̀dá wọ́dẹ́ dá. Yáyáyáyáyáyá. Olúwa dáná sun ọ́. Òkúrò tó mi yẹ̀. Olúwa dáná sun ọ́. Òkúrò tó mi yẹ̀. Kòtò náà. Òfin lọ́bẹ̀. Inú kòtò náà. Òfin lọ́bẹ̀. Orí tí ìṣẹ̀dá mi wà. Òfin ṣe jẹjẹ. Olúwa fà mí jáde. Òfin tó mi náà. Olùkọ́ sọ́wọ́. Ọwọ́ ayé lára mi. Alẹ́ ìwé tètè gomi. Ọwọ́ ayé lára mi. Alẹ́ ìwé tètè gomi. Olúwa fà á tún lójijì. Òkúrò dẹ̀kọ́. Dẹ́mi ìdájọ́ ìkànnì mọ̀. Ọlọ́run dá ẹ láti wá jẹ́ ẹni tó ń jìyà. Jẹ́ máa dẹ́ ìdájọ́ ìmọ̀ ètò yàtì. Hallelujah. Hallelujah. Ọlọ́run sọ fún wòlíì rẹ̀ wípé Jẹ́ dáná ìjọba ìkẹ́ntọ̀nà. Jeremiah pé láti inú wá lèmi ti mọ̀ ọ́. Jẹ́lẹ́mí ẹ̀dọ̀ sọ́kùn mi wá yẹn kò ní òwe. Láti inú wá lèmi ti mo ti fi ọ́ jẹ wòlíì orílẹ̀-èdè. Sọ́ọ̀dọ̀ mi wá yẹn kò yíwé tó dé Kò ìyẹ̀wò Ghana sí kọta ẹni lẹ̀. tí Ọlọ́run dá tó dá ìyà mọ́. Mẹ́nìmá tí mo di ẹ̀dá mo dá òyà dé kò. Kò sí ẹnìkan tí Ọlọ́run dá pẹ̀lú ẹkún. Mẹ́nìmá tí mo di ẹ̀dá pàfi kọ́. Man is made to be in freedom, Gbé tọ́jú ẹ̀dá gbẹ̀tọ́ náà ní ló tí tó mẹ́ni kan to jíjẹ be mi. in peace. Lọ́dún tí tó jíjẹ ọmọ ẹ̀. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n wá gbọ́ Ṣùgbọ́n wá sí i. bá a ṣiṣẹ́ Gbogbo tí bá sí bí ìdàgbà. Ádámù àti Éfà. Adẹ́pọ̀ ìfipó tán. Èèyàn gbé ògo sọnù. Gbẹ̀tọ́ kẹ̀kì gbogbo. Hallelujah. Hallelujah. Èèyàn gbé ògo sọnù. Gbẹ̀tọ́ kẹ̀kì gbogbo. Ohun rere tó yẹ kó wà ní ayé ẹ̀ ó sọnù. Olùdàgbẹ́jọ̀rọ̀ ní títọ̀ gbẹ̀tọ́ mẹ́kẹ̀ ń bú. Hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. So ògo tó yẹ ká máa lò asọ́nù á gbé fún èṣù. Ìgòjọ̀rọ̀ mi ń tọ̀ sísá mi rẹ̀ ń bú kó sí ìrànlẹ̀ pa. Ìtẹ̀síwájú tó yẹ kí ká ní àtisọ́nù. Nukọ̀ yé jọ̀rọ̀ mi ní dó mi kó sí ìgbó. Àwọn baba ńlá wa ti ṣiṣẹ́. O tó kọ̀ mi tẹ́lẹ̀ kó ti bá sí. Àti di ẹni tí ó ń jẹ nǹkan tí ò yẹ ká máa jẹ. Bọ̀ mí láti gbẹ̀tọ̀ dúdú ní ó máa jọ̀rọ̀ mi ní dùn. Hallelujah. Hallelujah. Ohun rere tó yẹ kó jẹ́ tiwa wọ́n gbà lọ́wọ́ wa. Olùdàgbẹ́jọ̀rọ̀ ní ìmítọ́lẹ̀ yé yí tó mi sí. Ìtẹ̀síwájú tó yẹ kó jẹ́ tiwa wọ́n gbà lọ́wọ́ wa. Nukọ̀ yé jọ̀rọ̀ ní ìmítọ̀ yí tó mi sí. Ohun tó yẹ kó jẹ́ tiwa wọ́n gbà lọ́wọ́ wa. Ìgòjọ̀rọ̀ mi ní ìmítọ̀ yí tó mi sí. Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó jẹ́ tiwa wọ́n gbà lọ́wọ́ wa. Dàgbẹ́ wájọ̀rọ̀ ní ìmítọ̀ yí tó mi sí. Wúrà wa wọ́n gbà lọ́wọ́ wa. Yèyí sí kàmítọ̀ tó mi sí. Hallelujah. Hallelujah. Ìyẹn ló fa ẹkún Jeremiah lamentation. Ẹ bá sọ àbí ìgbẹ́jẹ́lé ní àtàn lamentation 5 verses Ó ní 7. àwọn bàbá wa ti ṣẹ̀ wọn kò sì sí mọ́ àwa sì rí wa ìṣedédé wọn. Òtọ́ mi tọ́lẹ̀ kò wà yàn dé mọ́sọ́ tí màmí lẹ́fẹ̀ yàn máa dodo tó Verse lẹ́sẹ̀ 8 mọ́. ó ní àwọn ẹrú ń jọba lórí wa. Edo kan mo lẹ́yìn tó gbani tó mi di. Gbọ́ mi dáadáa. Ṣé gàdí lamentation Àtàwọn fún 5 ẹrú láti verses 7. kékeré láti ìbẹ̀rẹ̀ ayé wa. Lamentation 5 verset 7. Àtàwà fún ayé láti ìbẹ̀rẹ̀ ayé wa. Yẹ́sù àmì náà ìgò sómi bí Àtàwà àìgò fún èṣù tán. sọ́ọ̀dì àtàwà fún èṣù láti ìbẹ̀rẹ̀ ayé wa. Yẹ́sù àmì náà lẹ́gbàá sómi bí àìgò tán. Hallelujah. Hallelujah. Láti ìgbà yẹn ni èèyàn ti wọ́ sí ọwọ́ Sátánì. Sọ́gbìn nínú gbọ́ ìgbẹ́ tó kọ bí àlọ́ sátánì tán Wọ́n mọ̀. gbọ́ mi lónìí. Ṣùgbọ́n wàá ṣètò ẹ̀kú. Ọpẹ́lọpẹ́ Jésù Kristi. Mi tó pẹ́ lákè sí Jésù. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó rán ọmọ rẹ̀ kún ṣoṣo wá sí ayé Mi láti tó má gbà pẹ́ wá là. láti kú ẹ̀wẹ̀ tó fi tó lò pọ̀ gan-an náà dọ́kùnrin mi gan-an. Hallelujah. Hallelujah. John 3:16 ó ní pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ó rán ọmọ rẹ̀ bíbí kan ṣoṣo fún wa láti gbà wá là. Jean 3 verset 16. Ẹ̀dọ́ náà jí ìwọ̀n náà ìgò sọmọ mo di iná mi fi ètò ìtọ́ lò pàkà. Láti ìgbà yẹn Náà dọ́kùnrin mi gan-an. láti ìgbà yẹn láti ní àṣẹ lórí Sátánì Sọ́gbìn nínú gbọ́ mi dógbòdì tó sátánì àti gbé. àwọn ọmọ ogun rẹ̀. Báwọn fi pẹ́ tọ̀lọ̀ Bíbélì kù. fi yé wa wípé Wẹ́wẹ́ dókè mi nà. Revelation 12 verse 11 Apocalypse 12 verset ó 11. ní pé Ẹ̀dọ̀. aṣẹ́gun rẹ̀ nípa ti ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn Yẹ náà. gbàgbọ́ tó ló gbọ̀ngàn ní gbọ́dọ̀ Jésù dàgbà Kristi rẹ̀. wá Jésù Kristi ó wá. fún wa ní agbára Ẹ̀dọ̀ mi wù lọ. àti àṣẹ Ó gbèdìde pé. láti fi borí Ládó dìde dì. nípa agbára ẹ̀jẹ̀ náà. Nígbà wúlò kò lọ́tọ̀ dàlí. Hallelujah. Hallelujah. Ẹ̀jẹ̀ tó dà sí ilẹ̀ Calvary. Ogun ẹ̀kọ́ ìdí àyíká ìgbà káfá So mo ìtọ́jú. fẹ́ fi yé wa wípé
láti ìjẹ́ ìta ló ti wá mí fún ìtúsílẹ̀ kí Ọlọ́run tú wọn sílẹ̀ kó nínú ìgbèkùn. Yejila yemi do so azato le gba to free na dia no to so bibla kó ni. lọ́wọ́ ìgbèkùn òrìṣà ìdílé. So bibla vodun we do to me. àjẹ́ ìdílé. Azeto. àwọn ìka ènìyàn. Yo gbe to kanu le. àwọn àgbà òṣìkà. Yo go kanu me ko kanu le. àti ègún ìdílé. Ko da ko do we do to ko si. Ọlọ́run gbọ́ ọ̀run. Sa so no to ó sì si. mọ̀ wípé Ọlọ́run ti ṣiṣẹ́ agbára nínú ayé Ọlọ́run fún Jésù Kristi. àwọn olómi wa mi fún ìwòsàn. ó lè bàbá pé Ọlọ́run ti wò wọ́n sàn pátápátá. ọ̀pọ̀ ní ayé wọn ti wà on the way, ó ti wà lórí ọ̀nà. ògo tuntun lórúkọ Jésù Kristi. ṣé mo fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run dá fún nǹkan ògo kì í ṣe fún nǹkan láti wà lábẹ́. ó ń ṣe irú òrìrì jẹ́. Moi, je m'appelle Thomas Victor. Je viens de Calavi, Aboumé Calavi. Depuis ce mercredi jusqu'à ce vendredi, j'ai vu la main de l'Éternel dans ma vie. J'ai vu que l'Éternel a eu pitié de moi et a bien attendu sa main vers moi pour me délivrer. Je vois que des choses sont révélées, des choses qui m'étaient cachées, que moi-même, malgré mes prières, je n'ai pas pu, qui ne me s'étaient pas révélées. Tu as révélé au respecté point la sœur Timothée. Donc, par exemple, il a été révélé que mon étoile a été cachée dans un iroko, dans un baobab. Hein? Et que dès ma naissance, 3 jours après ma naissance, quelqu'un est venu offrir à ma mère un tissu que ma mère m'a cousu. Ce tissu est déjà préparé d'avance pour nettoyer, pour noircir, pour détruire ma gloire. C'est surtout ce là, vous voyez, c'est ce qui est à l'origine de la souffrance constante, de la souffrance que je mène depuis des années. Donc, si je dois me mettre à compter mon histoire, tout ce qui se passe dans ma vie, on ne pourra pas quitter ici aujourd'hui. Donc voilà, en bref, ce que Dieu est en train d'opérer dans ma vie et dans mon foyer. Je le dis, je ne peux que le remercier, puisque je n'ai jamais participé à une prière fervente sur une montagne comme celle-ci. On le dit, j'ai été une fois sur une montagne, mais ce n'est pas comme celle-ci. Je vois que Dieu utilise puissamment son nom. Et je prie pour que Dieu l'utilise, qu'il soit un instrument vraiment, un instrument bien aiguisé entre les mains de Dieu, un instrument vraiment excellent dans sa main, qu'il pourra utiliser pour des années, pour l'éternité. Nous tous sommes bon yemi, moi on minuto. Nous tous sommes nous tous sommes bon yemi ododo botoyi. On to tinti otodao. Nous tous sommes bon. Ewa inde okupa chami. Délivrance ou yoramo. Je me nomme Isaiah Josué. Je réside à Tokwe. Donc c'est une bonne initiative que Dieu a inspiré l'homme de Dieu à mettre en place. Donc je demanderai à ce que cela soit continuel par la grâce de Dieu. Parce que les âmes sont vraiment liées, possédées. Alors il leur faut effectivement une délivrance pour qu'ils aient la paix du cœur. Donc depuis 3 jours que je suis arrivé ici, j'ai la paix du cœur. Je me sens soulagé, je me sens déchargé. Je me sens délié, déchaîné. Donc je sens en moi une liberté parfaite. Et je sais que Dieu a déjà commencé de grandes choses. Car ce qu'il a commencé, il l'achève obligatoirement. Donc ce qu'il a commencé, il va l'achever. Azatoto elo shewe wa ndao ndogu dao lo to gbesame otro dote son to pene le kute komi to pena je ejo mi bai Iko tona Maria drama
wa hini tundo tele azantoni madumanu da pato bi blapo me ka do wa hini o mo tundo te susui kan be bla me te ko te ko lentro mi de la ba le hehin e juro me fi se no de pa te me de la ko mi male ni agbagbo na ya bodu se ton ya e juro me fi ni wa hehin lo mo tundo te nítorí azan e go ta hehin. My name is Efa Obetinu, so I'm from Cross River State, Akwa local government. Good things upon in my life. For the 3 days I'm staying here for fasting and prayers and deliverance. I see many differences upon me. I see different things upon me. I did see different things in my life. Orúkọ mi ni Mr. Nsuo Anthony Kilo. Ọ̀rẹ́ àdúpẹ́ lọ́lọ́run, Ọlọ́run rìn àti ìrọ́wọ́ Ọlọ́run láti ìjẹta tá ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ lọ́lọ́run. Àwọn tó ń wò mí lọ́wọ́ àwa náà àti wà nú ayé ń gbà kan. Àwọn tó ń wò mí tí àwọn tó mọ̀ mí wọ́n pé yẹ̀ sí mi. Àwọn tó ń wò wọ́n ti mọ̀ pé mi náà kí n tó sọ pé mo gbọ́ lọ́wọ́ àwọn kan ti ṣẹlẹ̀. Àwọn fàájì ti lọ bẹ́ẹ̀ àbílẹ̀ pé tí wọ́n bá fàyẹ̀ fún Kristi ó dájú. The earlier is better. Kí n kàn ṣe because tá a bá mọ ilé láti bẹ̀rẹ̀ ni ayíwá bó ṣe wá rí báyìí kan ní rí báyìí. Dàdà dúpẹ́ náà pé when there is life there is hope. Ọlọ́run ṣì lè ṣe nǹkan agbára. So gbogbo àwọn tó wù mí kán náà kán mọ bẹ Ọlọ́run kán Ọlọ́run bí sáwọn náà nípa àdúrà àsìkò yìí àwẹ̀ yìí Ọlọ́run máa bí sáwọn tó ti sọnù kán Ọlọ́run bá wa pè wọ́n padà. Ibi orúkọ yìí. Orúkọ mi ni Shakirat Animasha. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo wá sínú ìpàdé náà, mo sì rí ọwọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi àti nínú ayé àwọn ènìyàn. Ọlọ́run tú mi sílẹ̀ gbogbo ogun ọjọ́ pípẹ́ tó ṣe fún mi. Bọ́sẹ̀ Ọlálẹ́yìn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa ti ń rìn kọjá. Olúwa nù wá agbára. Mo rí pé ìyàtọ̀ wà. Mo pé agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù. Ó ń ṣiṣẹ́ lórí òkè. Orúkọ mi ni Olórí Abídèmí Òkè. Mo wá láti Badagry side. Ọmọ mi ló gbé mi kúrò nílé torí àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí àwa ti wá sórí òkè náà pẹ̀lú ọmọ yẹn pẹ̀lú ojú wara wú. Mo wá dúpẹ́ lórí Ọlọ́run orí òkè tó gùn yìí. Mo ló bá mi ṣàkóso iṣẹ́ lẹ́yìn. Gbogbo ojú tó wú, ara tó wú mo rí pé gbé kí ni gbogbo wá dé gbogbo ẹ ti ń lọ sílẹ̀. Mo nígbàgbọ́ pé wọ́n bá tó pin náà Olúwa máa ṣẹ̀ṣẹ̀ pé iṣẹ́ láyé ọmọ náà. Ní tó gbé mi wá sí Ìbàdàn mo dúpẹ́ pé lọ́wọ́ Ọlọ́run olókè pé Olúwa ti ṣe àṣepé iṣẹ́ láyé ogun ó sọ pé kò ní débi gíga bí ọpọlọ yìí kí ni Ọlọ́run tó bá mi ṣẹ́gun náà láṣọ rẹ̀. Ìtùnú yín Timothée Abiogba dógbòǹjọ́ mi ọjọ́ ìdọ̀dàlẹ̀ yín yẹ̀wé gan ṣùṣù yín prophète Demaode lónìí kan náà télévision de Centre de Miracle de Christ donc mi ka to azɔnɔ wa dede ma wo dzro ɖo aso lɔ mɛtɔn asi lɔ mɛtɔn ye ma mɔ fidzi ye ma mɔ azɔn wa ye wo azɔn ye kplɔ azɔn bo yi do nu ye ma dze ni yi do wa do wo wa ete wo to nude ti to fi de bo to nude wa eya quelque chose qui cloche quelque part donc ene wo zɔn bɔ mi do ze pepere dza ena do si ŋa xɔ ɖe xɛmɛ lɛ ena do si ŋa do xɔ dzi wɛ tɔn ya mɛ lɛ ena do si ŋa do nuwiwula eti to godo na awamɔ kɔtɔ lɛ donc ene wo tu mi n'o to fi ko sekunu de susu mais susu wa son hobo nu kutonu fi nkonkole ye ka koto alo ma o to mo mais mi so do ise do mo o jire pele de so po wo mi ando fo mele na so mo asonja o ene o tun to vive Yesu do mo que prochainement de na wa devo deja jo do mo Yesu ani wa na mi do sin ho de po ye po o vo e na mi mo mi to sin na mele o fo do ni le ma tin to yi to melesi kere de Yesu baido na to singa ho de rewe do ho juwe ton na we do ache we wura le baton na we ba mi ka so to di do to o de ho na mele ma o to ki ko ton yi ton centre lotin to o wo de ni atron ho boni boja kotonu kare aton kotonu boji ho boni aje jeregbe ando keke do me mele ja soji fide no ho de te to catholique o wo de ton sin godo. Donc, il y a un 96 66 54 86. WhatsApp, numéro mettons WhatsApp, 96 66 54 86. Ni avec do keke. Anawa, ni a de mon to catholique au de ton sin godo.
fini anwa minga zo do azan programme ton le ton bon na azan ton sinde segbe afon le po patapata ganchan o je ganchan me menon do pupli si c'est afon ton to segbe to 17h ganton me de ganchan chan we me je ganchan to me menon do we jaye ason ja oton donc menon ko de do ko ndo ji et dimanche à weto le po ko ndo ji we menon wa son do dimanche à tonton dimanche o jaye à tonton le po menon wa son do ason meton le ji donc ni a zero programme ni a to wa ason to nando di jo ndo to nando FIFA ko yi na bio bezanto me moi menon do sande hungo gan sande hungo ton to deuxième vendredi à weto son meton le papa ta we menon do sande meton beson gan o me to filo polo jan we moi mon so we me so no do neno yo populi do menon do mardi wojayi action bon délivrance et guérison mais toi ou tout mais to akambi ale bato me ouais et nos zewa bon menon ko de na ma ono wa nja o don e insistent na ni asin awa de pepe me to yiro je t'invite à venir à participer à ce programme et je sais que Dieu va opérer des miracles dans ta vie et va changer ta vie et va te donner le succès au nom de Jésus. Donc merci beaucoup, à la prochaine, soyez bénis. Donc merci beaucoup et naso bon fi bon dona me ndom lo chaîne de mi atopon.re chaîne CMC TV et une chaîne et une télé ho de mi nano c'est programme mettons les au mettons les pili mettons les film mettons les ranwe donc encore yeme ko to pon me son peut-être dire encore mon film mettons les donc nous en wa bayi bon et nando ya bon ando ya o mo dego mettons les we ndom lo ana cliquer do lien logi ni a cliquer do lien logi e be mo amu file bo aloto filo ndi aloto filo ana zin do nu eto nu kona alologi ni a zin lo amodom lo e na wa amu di télé ni amu di télé an wa pon do na télé lo to portable to di ana mo fi vede to fune an zin ni a gbe zin evo e be lo ni mi se programme de pepe do alopolo portable to na no na we sin do mo yo se programme ne do mo o dego de ko wa mo film de ko wa mo na gbezin le apon film lo apon o dego lo abi apon programme de message la e no bu a unga do mo lo into si se na we se do ko le pon na so vero do ani se do na konton to le de to yovo to me de to Benin de to Afrique de to Philippe en se do mo lo mo ko to tin donc ma na zero daga bientôt Thomas demain people français beton na to anglais ton na to yoruba na to gongbe na to to mo jo me jo ton dale pide ma odo me ni couvrir lo le ni but me ka ko to azon wa to ji enyo na we to in call cheston amen.